Ṣé rí ọmọbìnrin kan wà tó à ń pè ní Ìyè, orúkọ rẹ̀ rò lóòótọ́, ó níyè, ṣùgbọ́n kan tó wà nínú ayé rẹ̀ ni pé ẹran ìkórìíra ló ń bẹ lára rẹ̀. Láti ìgbà tó ti wà ní kékeré, lọmọ yìí ti ń fi òye dè wípé ó dàbí ẹni pé àwọn èèyàn kórìíra òun. Gbogbo ìgbà tó bá sì ti sọ fún ìyá rẹ̀ á máa pariwo, á máa jágbe, á máa bú èébú, eléyìí máa pa ọmọ lẹ́kún nígbà lọ́pọ̀lọpọ̀. Èyí yóò kọ́ àwọn òbí lẹ́kọ̀ọ́ wípé tí ẹ bá ti ń ṣàkíyèsí àwọn ìwà kan tàbí àwọn ọ̀rọ̀ tí ọmọ yín ń sọ, ọmọ mi ò lè ṣe é, mo gbẹ̀rí ẹ̀ jẹ́ kinní kan. Ẹ̀yin ẹ kọ́kọ́ farabalẹ̀ torí ojú làgbà ya àgbà kì í yánu. Nítorí ọmọ tá a bá kọ́, òun ni ó fún wa ní ìsinmi lọ́la. Èyí tí wọ́n kọ́, òun ni yóò dàbí ẹ̀gún nínú egungun òbí lọ́jọ́ iwájú. Yóò wá gbé ilé tí wọ́n kọ́, òun ni ó gbé tà. Ẹ wò, eléyìí kọ́ àwọn òbí lẹ́kọ̀ọ́ torí tẹ́ bá rí tí ọmọ bẹ̀rẹ̀ sí ní dàgbà àti kékeré náà ni ohun tí wọ́n dà tàbí tí wọ́n jẹ́ lẹ́ ò tí máa rí àpẹẹrẹ. Ṣùgbọ́n ìwà táwọn òbí bá fi wá mú wọn tàbí ọwọ́ tó òbí fi mú wọn, òun ni yóò ṣokùnfà irú ọmọ tí wọ́n wá padà jẹ́ tàbí ẹni tí wọ́n padà jẹ́. Tó bá yá, wọ́n á sọ wípé kádàrá tàbí sábàbí ni. Ẹ wò, ẹ̀yin òbí, Ọlọ́run ò mà ní fi yín ṣe sábàbí aburú fáwọn ọmọ yín. Òbí àbí ìyá abiyamọ, eléyìí tó ń wá ọmọ, òun ni ó jẹ́jẹ́ tí kò mú ẹ̀jẹ̀ ṣẹ̀ tó ní wípé òun ń rò bóyá olódò lè gbọ́mọ lọ kó má gbé padà wá mọ́. Òun náà sì lọ dá irú májẹ̀mú bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin aláboyún, àti ẹ̀yin tí ń wò ju Ọlọ́run fún ọmọ, ẹ máa mọ irú ẹ̀jẹ̀ tí ọmọ jẹ́ tàbí irú májẹ̀mú tí ọmọ dá o àti ibi tẹ́tẹ̀ tí máa lọ wá ọmọ. Torí nígbà tí wọ́n gba ọmọ lọ́wọ́ olódò tán àti wá fílẹ̀, ó lè nira. Olódò náà ò sì ní fi ọmọ tiẹ̀ lẹ̀, ò bá kúkú fàmì sí lára. Níbi tí ọmọ ti ń tọ́jú bọ̀ lẹ́kìrì, ibẹ̀ ni ó ti wá rí wípé ìyá òun ti dá májẹ̀mú léyìí tó ti láti ìgbà kan tó bí tí ìyá rẹ̀ ò sì mú májẹ̀mú yìí ṣẹ. Nígbà tó tún dé ilé ìwé gíga náà, ṣe bí ọkùnrin kan tó ṣe bí ẹni pé òun nífẹ̀ẹ́ rẹ̀, òun lọmọ ti kà fún wípé ìfẹ́ àìsàn lélẹ́yìí. Ṣé ọmọ tí kò rí ìtọ́jú tàbí tí ò rí ọwọ́ ìfẹ́ rí, báwo ló ṣe fẹ́ mọ eléyìí tó jẹ́ ògidì àti eléyìí tó jẹ́ gbàrọgùdù tàbí eléyìí tí kò ṣe ògidì. Èyí ló mú kí ọmọ náà kó wá dàbí ẹni tí wọ́n ń gbá sọ́tùn tí wọ́n ń gbá sósì láàrin Gòkè àti ọmọbìnrin tó lọ kọnu ìfẹ́ dà Gòkè. Ṣùgbọ́n nígbà tí gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe létòlétò, nígbà tí wọ́n yanjú rẹ̀ tán kọ́, ẹran ìfẹ́ ṣe kí ni ó padà sára Ìyè. Nínú eré lẹ́sìn mọ̀ rí Dámilọ́lá Òní, Àbẹ́bí, Ẹ̀fún, gbogbo wọn náà ló wà nínú eré. Abẹ́ní àgbọn, ẹ jẹ́ á pàdé nínú Ìyè.